Gbajúmọ̀ òṣèré tíátà ilẹ̀ Yorùbá ni Ẹniọlá Àjàó. Ó mà tún ti wọ wàhálà lọ́dọ̀ àwọn ọmọ Yorùbá àti àwọn olólùfẹ́ ẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ kan tó tọrọ àforíjì táwọn èèyàn sì fi orí jìn lórí ọ̀rọ̀ ọ̀dọ́mọkùnrin tó sọ̀rọ̀ ẹ̀ di obìnrin òjijì ni Idris Okuneye, ẹni tó pè yàn mà sí Bobrisky. Ẹ rántí wípé ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún ó ní ariwo ńlá sọ lórí ẹ̀rọ ayélujára nígbà tí Ẹniọlá Àjàó tó fẹ́ ṣe àfihàn àyàn fídíò premier ti fíìmù ẹ̀ Beast of Two Worlds ìyẹn Àjàkájù ní ìlú Èkó, tó sì jẹ́ wípé Bobrisky ni wọ́n fún ní àmì ẹ̀yẹ obìnrin tó máa rámú jù. Ètò di ariwo ńlá táwọn èèyàn sì ń sọ̀rọ̀ burúkú sí i lẹ́yìn tí ọ̀rọ̀ náà di wàhálà débi pé ó di ìjà láàrin àwọn gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá méjì ni Ẹniọlá Fẹ́mi Adébáyọ̀ àti Dayọ̀ Amusa. Níṣe ni Ẹniọlá Àjàó lọ tọrọ àforíjì lọ́wọ́ àwọn èèyàn. Ó lóun mọ̀ pé òun ṣàṣìṣe, kò yẹ kí àwọn fún Bobrisky nírú àmì ẹ̀yẹ náà, ṣùgbọ́n àwọn fi ń ṣàwàdà ni, àwọn fẹ́ kí òkìkí fíìmù náà kò fi lọ sókè ni, tó sì láwọn ti fún obìnrin gidi èèyàn Bọ́sí Àlàó àti obìnrin míì ní àmì ẹ̀yẹ náà. Ṣá o, lẹ́yìn tí Ẹniọlá Àjàó ti sunkún bẹ̀bẹ̀ tọ́pọ̀ èèyàn ti dáríjì, ó mà tó ti ṣe nǹkan míì èyí tó jẹ́ kí inú bí àwọn èèyàn, táwọn èèyàn sì sọ pé ó dàbí pé ó ń fi ọpọlọ àwọn ṣeré ni, àti wípé ó mọ nǹkan tó ń ṣe. Lásìkò tí wọ́n ń ṣe àfihàn fíìmù Beast of Two Worlds ìyẹn Àjàkájù ní gbọ̀ngàn Ìkẹjà City Mall tó wà lágbègbè Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Ajé ìyẹn ọjọ́ Monday tí í ṣe ọjọ́ àkọ́kọ́ oṣù kẹrin tá a ti wọ̀ yìí, ńṣe ni Ẹniọlá Àjàó inú mà tó pé Bobrisky gẹ́gẹ́ bí àlejò pàtàkì wá síbi àfihàn fíìmù náà. Kì í wá ṣe pópé nìkan, níṣe ni Ẹniọlá Àjàó lọ dúró de Bobrisky níta láti lọ kí káàbọ̀ bí ìgbà kó fẹ́ gbàlejò ọba ńlá kàbí gómìnà tàbí ààrẹ, tó sì jẹ́ pé níṣe ló mú Bobrisky tó mú wọlé fún rẹ̀, èyí tó jẹ́ kí ariwo ńlá sọ níbẹ̀ bíi pé èèyàn pàtàkì ló dé. Ọ̀pọ̀ àwọn èèyàn tó rí eléyìí iná mà ń bínú wípé a jẹ́ wípé Ẹniọlá Àjàó inú ẹ̀ yọ sí nǹkan tí Bobrisky ń ṣe, èèyàn bó ṣe ń pè rẹ̀ ní obìnrin láì ṣe póbìnrin ni, tó sọ rẹ̀ di obìnrin òjijì láti ọkùnrin tí Ọlọ́run dá. Èyí gan làwọn èèyàn mà ti ń sọ̀rọ̀ sí Ẹniọlá Àjàó pé kí wá ló ń bẹ̀bẹ̀ sí lọ́jọ́ sí tó di pé ó sì ń bá Bobrisky ṣe. Wọ́n ní kó jọ̀wọ́ kó wá ṣàlàyé fún gbogbo aráyè, ṣé òun náà fọwọ́ sí nǹkan tí Bobrisky ń ṣe èyí tó tako àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n o, Ẹniọlá Àjàó kò tí ì sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni àwọn èèyàn ti ń sọ̀rọ̀ burúkú sí i tí wọ́n ń sọ pé nígbà tí fíìmù ẹ̀ tó ti tà tó ti rí owó táwọn èèyàn ti dáríjì, ìlú tó bùwà burúkú náà.